Happy birthday, my sweet grandmother. We are grateful for being our prayer warrior and solid rock. We thank God for healthy life you spent and all the good things He has done in your life so far. May this year be the beginning of best things you could ever wish for. You are already eating the fruit of your children. You will live long to eat ours and our children. Bijay Rasul. I love you, my dear grandma. My dear grandma Ashake, love from your best friend Ashake. Ìgbà ọdún. My lovely grandmother. Today is her 69th birthday. I wish her a long and healthy life. She's already eating the fruit of the fruit of her labor. She's reaping the fruit of her labor because she's a good grandmother. I love you, grandma. I'm here to see that my grandma is reaching the age of 69 years. Alhamdulillah, she's still wealthy. God will not allow anything happen to her. Our next birthday, everything will still be good in life. She will be wealthy for all what you have done to my life. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lónìí. Ọjọ́ ìbí tí wọ́n ń ṣe yìí wọ́n ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Wọ́n ṣe 80, wọ́n ṣe 90, wọ́n ṣe 100 pẹ̀lú àlàáfíà ara. Àní ṣe lórí àìsàn, ànírù wọn kiri. In fact, I'm short of words. Ìyá dáadáa ni wọ́n. Ìyá alálùbáríkà. Kọ́lọ́mọ pa wọ́n fún wa nísìn. Abiyamọ tòótọ́. Ọkàn mi mọ̀ ń balẹ̀ tí mo bá jàmbá ni mo ní prayer warrior nínú ilé. Kò síbi tí mo lè lọkàn mi mọ̀ ń balẹ̀. Ibùkan ní wàhálà wọn àbí kan máa ní prayer warrior mi ń bẹnu ilé. Tó Ọlọ́run wọlá títóbi ànábì kò jẹ́ ká rí wọn pẹ́. Àwọn ọmọ kó sojú ẹ̀mí wọn. Kán wá lo àlàáfíà ara. Ká mọ́ lò pẹ̀lú àìsàn. Tó bá mọ́ traveler ká mọ́ gbé wọn lọ pé ẹ lọ sọlúdé. Kó mọ́ di pé àyà yìí a tún fẹ́ rù Ọlọ́run dákun mọ́ ṣe fún wọn Ọlọ́run. Arísìkí tó wá gbàyè kọ́nà tún ṣe fún wa. Dubai lọ tá fi tọ́jú wọn torí wọ́n tọ́jú wa kọ́nà jẹ́ ká náà rí wọn tọ́jú. Wọ́n gbìyànjú púpọ̀, wọ́n gbìyànjú nípa ẹ̀kọ́, nípa ilé ọkọ, nípa gbogbo ìmọ̀. In fact, ṣìṣe mother kọ́nà ó bá jẹ́ ká rí wọn pẹ́. Wọ́n gbìyànjú lórí ayé wa. Ìyá tíyàn fi ń tọrọ ni wọ́n, ìyá alálùbáríkà. Alhamdulillah Rabbil Alamin, Alhamdulillah Rabbil Alamin. Jẹ́rìí tá bá ní ká mọ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀. Èmi ò pè wọ́n kankan ju èjìká mi lọ. Nítorí àwọn lọkọ, àwọn nìyá mi, àwọn gbogbo ayé mi, mi ní kankan. Tí màá bọ̀ kọ́nà bá mi fún wọn ní àlàáfíà. Wọn ò tí ì jẹ́ o, àwọn ò tí ì jẹ́. She is a mother. Ìyá mi ni. Kò sí nǹkan tí mo lè fi wọ́n wé. Kò sí gbogbo ẹni tó bá mọ̀ mí tí ò ní mọ̀ pé ọmọ mọ́mì rè. Always anywhere tí mo bá wà, mọ́ èmi. Kọ́nà wa má jẹ́ kán fàìsàn jẹ. Kọ́nà dákun kán má jẹ́ kán sunkún mọ́. Gbogbo èyí tó ti sun kọ́nà ti fi yan sàkárà fún wọn. Má jẹ́ sunkún mọ́. Má jẹ́ sunkún mọ́ nínú ẹbí yìí. A ti sunkún ká má sun mọ́. Adùn ló kù tá mọ̀ rí pẹ̀lú ògo t'Ọlọ́run. Happy birthday, ma. We appreciate you so much. Thank you so much for the love, for the care, and for everything.
We pray that Allah grant you long life and prosperity with us in wealthy, in good health and prosperity. We appreciate you so much, ma. Thank you so much, Grandma. Laja Abdullahi Balkis Ajike. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe ọjọ́ ìbí lónìí tẹ̀ ń yayọ̀ ọjọ́ ìbí àwọn ọmọ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ṣe surprise fún yín lónìí kí ni ẹni fún wọn àti pé gan báwo nínú yín ṣe dùn tó lónìí. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah Rabbil Alamin. Kò sédùnú kankan tayọ ọpẹ́ náà ló yẹ mí torí ọ̀pọ̀lọpọ̀ àjọ jẹ́ déédéé tí ò sí mọ́ lónìí. Tọdún ètò tó sojú ẹ̀mí mi náà mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́mọ ṣe léyìí láṣẹ mọ́. Bí mo ti ṣe tí mo ṣe ìmí ìkọlọ́run tó jẹ́ ń ṣe lórí àlàáfíà báyìí, lórí ẹ̀mí gógún, lórí àrísìkí tó pọ̀ àti fàyàbalẹ̀ tàtọ̀dọ̀ Ọlọ́run. Ó wọlé àwọn tó ń lọ Mọ́kà lọ́wọ́ tínú wọn ń dùn báyìí. Ìdùnnú náà kójú ó pọ̀ kù jù báyìí lọ. Kó má fi ìbànújẹ́ láyọ̀ mi, kó má dá mi dára mi, kó dákun. Àmọ́ tán wá ṣe tán àwọn nù Ọlọ́run nù torí ìrètí. Wọ́n sì dùn mí nú gbogbo àwọn ọmọ wọn ni ó dùn wọ́n nù kalẹ̀. Gbogbo àwọn ọmọ wọn ìtutù ojú lọ Ọlọ́run ó ṣe wọn fún wọn. Kò ní ṣe wọn lọ́dájú ọmọ fún wọn. Gbogbo ìgbà táwọn náà ó bá dàgbà tí wọn ó máa jẹ wọn ọmọ hàn nífẹ̀ẹ́ lòmíì ṣe wọn jọ náà. Oúnjẹ ọmọ wa ní jó wọn lẹ́nu. Bẹ́ẹ̀mi ò ti ṣe lé wọn ká tí n fi ń jẹ wọn ọmọ Ọlọ́run níjà wọn náà lọ́mọ ká. Oore tí wọn ó wàá pọ̀ ju tèmi yìí lọ torí inú oore lélẹ́yìí tọ́lọ́run ṣe fún mi yìí. Mo dúpẹ́ mo mọ̀ ọ́ lóore. Táwọn ọmọ wọn ó pọ̀ yóò kún àkúwọ́ sílẹ̀. Yóò wá na ṣẹ̀ wọn ó wàá jẹ́ hàn ní fàánù jẹ wọn ọmọ. Hàn ní fìnira jẹ wọn ọmọ. Hàn ní fòsí jẹ wọn ọmọ. Gbogbo àwọn ní ọ̀là àlùbáríkà jà àwọn ẹgbẹ́ wọn lọ. Àtẹni tó wà nílé, àtẹni tí ò sí nílé, Ọlọ́run ó wọlá déédéé àsìkò yìí lọ́dọ̀ Ọlọ́run. Ìdùnnú gbogbo ìgbà yóò fi bá wọn lọ. Gbogbo ibi tán bá ń dé, wọ́n mọ̀ bá àánú Ọlọ́run pàdé ni. Ọlọ́run mọ̀ tẹ́lẹ̀ yóò mọ̀ lékè fún wọn ni. Ọ̀làlá áúlà, ọ̀là kùwátà, èèlà bìlà ìlàlí ilẹ̀ eléyìí ò ní já ṣe mọ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ wá náà. Aṣọ yìí ò ní yá o. Gbogbo ibi tẹ́ ẹ bá ń dé ẹ mọ̀ bá àánú pàdé. Ẹ ní sòde lọ o, ẹ ní sòde já. Ẹ sì ní rìnrìn fẹsẹ̀ sí. Ẹ ní kó ajínigbé. Ẹ ní mọ̀nira lágbára ọ̀làlá áúlà, wàlá kùwátà, èèlà bìlà ìlàlí ilẹ̀ azim ìdùnnú yín yóò kalẹ̀. Ọ̀là àmínà, ọ̀là àmínà, ọ̀là.